Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyẹ̀rẹ̀. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká dọ̀gba. Ìyọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ kí a máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. I say very good morning and welcome to the 31st of August 2020. It's exactly 1 minute past 7 a.m. My name is Olayomi Koiki, one of the media that have stand on the YORUBAEXIT and the self-determination of the Yoruba people. I've decided to use my platform until we gain what belongs to us as the Yoruba people. That platform will work very hard on behalf of the Yoruba people. That platform will continue to stand on what we believe, and nothing will change that. I'm using my platform and myself to make sure that the message of ODUDUWA is spread across the world. The message of ODUDUWA is delivered to each and every one of those, even if those that still believe in one Nigeria. The platform is dedicated 24 hours, 7 days a week, 365 days. The image behind me represent one thing, the unity of every one of us across the world. Àwọn èèyàn sọ pé kíní ìyá máa pẹ́, ẹ sọ fún wọn pé ẹni tó ní nǹkan ẹ̀ ó ti sọ pé kò pẹ́ mọ́, kẹ́ lọ fi ọkàn balẹ̀. I will use this platform to bring the image, the best image of ODUDUWA. ODUDUWA does not represent anything more than what belongs to us that have been in existence for a very long time. I have said it so many times. Our fight is not against any religion. My platform will not be used to castigate, point fingers against whatever problem you have with any religion. We will ask the religion leaders why they are not talking about ODUDUWA. There will be Christianity when we have a new nation. There will be Islam when we have a new nation. And we will continue to have our own traditional ways of doing things. We will not compel you to become a traditionalist because we want ODUDUWA nation. We will not ask anybody to become a Islam, even if you want to be a Christian. You will not be told that until you become a traditionalist, you will not be able to practice your 5-time daily prayer. As Muslims, we do not say that there will not be freedom of religion when we have ODUDUWA. But one thing I want everybody to believe in, let us stand on the truth. Whatever meetings we attend, if the meeting says, let this be inside this meeting, do not take the message out to somebody else. Tó bá sọ pé wọ́n ṣe ìpàdé ọmọ káàárọ̀ oòjíire, nǹkan kí nǹkan tó bá sọ nínú bẹ̀, jẹ́ kó mọ sínú bẹ̀,
tó bé nínú abẹ́ ẹ̀pọ̀n ẹ má tún gbé lọ fún ẹlòmíì nítorí àǹfààní tí wọ́n fẹ́ jẹ lọ́wọ́ politician. Àbá politician kankan jà o, àbá ìjọba kankan jà, àmọ́ ohun tí à ń sọ fún wọn ni pé enough is enough. Èyí tí a ṣe pẹ̀lú Nàìjíríà ó tó gẹ́, ẹ jẹ́ á máa lọ. Àmọ́ o tí wọ́n ò bá gbà lẹ́rọ̀ pé ká lọ, à á sọ fún gbogbo àgbáyé, à á fi tó wọn létí. Ìdí náà la ṣe ń pè yín pé kẹ́ jáde ní October 1st kí wọ́n lè bá mọ ẹ̀dùn ọkàn wa, èyí tó ń dùn wá àti ibi tó ti ń dùn wá. Tí o bá jókòó sílé ní ó kù oṣù kan tí à ń polongo pé a máa jáde o, a máa jáde wọ́rọ́wọ́, àwa tá dẹ̀ máa jáde ní gbogbo àgbáyé náà kò ń ṣe pé a fẹ́ jáde tìjà o, a fẹ́ jáde wọ́rọ́wọ́. Àmọ́ òdodo òun la máa fi parí kíní ìdílé o. Ẹlòmíà máa ní a need owó lóòótọ́, àmọ́ òdodo ó ṣe kókó. Orin tí mo fẹ́ play ó tójọ́ mẹ́ta tá ti play, àmọ́ èmi náà fẹ́ fi ránra mi létí bí ṣe fi rán yín náà létí pé má jẹ́ kí wọ́n torí 1 million naira, 10 million naira, 5 million naira, 1,000 pounds, 2,000 pounds, $5,000 kó wá sọ pé ètò tó gbé dání ò mọ̀ tó ń ṣe. Òmìnira tá à ń jà fún yìí, ẹlòmíà sọ pé àmọ́ àwọn tẹ́ ń jà fún yẹn ìgbà wọ́n tẹ̀ gbọ́n kan tẹ́ ń jà fún, wọn ò ní láti gbọ́ nítorí pé ìlú táwa náà ń gbé yìí àwọn kan ló jàjà òmìnira yẹn táwa náà fi dé bíbà tá a fi ń jẹ mùdùmúdù nù bẹ̀. Àárọ̀ yìí a máa bẹ̀rẹ̀ níbi tí màmá wa Dára talk show ti parí lánàá. À á sọ̀rọ̀ lórí àwọn N.U.R.T. Ní wọ́n bá jà, àmọ́ à ń ṣàlàyé fún wọn pé ìwọ́de tó máa jáde ní October 1st láṣẹ Èdùmàrè in Jesus name inshallah wọ́n ò gbọ́dọ̀ disrupt ẹ o. Àwọn N.U.R.T. là ń bá sọ̀rọ̀, wọ́n ò gbọ́dọ̀ disrupt in tí a fẹ́ ṣe ní October 1st. Wọ́n ò gbọ́dọ̀ jẹ́ kí selfish interest ẹlòmíì níbi tí wọ́n mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire ni wọ́n, àwọn náà ni wọ́n ń gbé àwọn aráàlú láti ibì kan lọ síbì kan o. Aráàlú dẹ̀ ń sọ pé ìyà tá à ń jẹ yìí ó ti tó, ṣé kò tó ẹ̀yin náà ni? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe jàgúrújàgara yẹn ṣé yẹn ló dáa ni? Gbogbo ẹ̀ la máa sọ láàárọ̀ yìí. A máa mẹ́nu bà ẹnikẹ́ni ni mo sọ o, má fi ọ̀rọ̀ Odùduwà má fi defraud àwọn èèyàn. There is danger inside it. Danger yẹn wàá máa rò pé nígbà tí wọ́n ti ń mówó fún ẹ tó ń gbà lọ́tún lósì, má fi defraud. It doesn't matter àwọn tó ń gbọ́ wa àtàwọn organization ni mo bá wí o. Health organizations. Defraud kò ń ṣọ̀rọ̀ owó nìkan. Defraud ni pé kí a sọ̀rọ̀ síbì kan kó mú ọ̀rọ̀ yẹn kó tún mú lọ fẹ́ lòmíì tó mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ lọ sọ fẹ́ nìyẹn ó máa ṣe jàǹbá fún ọmọ káàárọ̀ òjíire. Don't do it. Do not do it. Don't attempt it at all. Má screenshot kó sọ pé àwọn kan ló ń sọ̀rọ̀ ó wá mú lọ fún wọn. Má torí pé in tí o fẹ́ jẹ ó wá di spy láàrin ọmọ káàárọ̀ òjíire. Ìwọ kẹ̀ ló máa kọ́kọ́ máa pè pé ibo la bàṣẹ dé. I am warning you in advance. Kí àwọn tí à ń torí ẹ̀ jìyà àti ẹ̀mí tí wọ́n ti pa àti ti Tolúlọpẹ́ ni àti tó ń kú lénìí àti tó ti kú lánàá àti tó ti kú more than 20 years ago for the negligence of this contraction we call Nigeria. Ṣe sùúrù. Tó o bá fẹ́ ṣe Oòduà lọ máa bá politician ṣe kó máa gbowó lọ́wọ́ wọn. Má ṣe Oòduà on behalf of a politician. Má fi torí pé wọ́n promise ẹ ní owó ó wá ń gbé ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ ọmọ káàárọ̀ òjíire níbi tó ń dùn àwọn èèyàn lọ́kàn ní gbogbo àgbálẹ̀ ayé, ìwọ wá ń gbé lọ bá politician. Má gbé lọ fún ìjọba torí ìjọba ti collapse already. Ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ ẹ̀ physical realm ni. Spiritual realm Nigeria is gone. I say very good morning to those of you that have joined us. Nigeria is gone from the spiritual realm. And I'm going to play our Mix LR. We might have to upgrade it and I'll be paying monthly since nobody have come up with the total amount of money that I need to activate it on a full scale.
So what we're going to do is, I've talked about it a few times. Few money has been donated, but it has not make up the total figure that I am looking for to give us that upgrade. I'm going to show it again. I did ask that we upgrade it. So what I'm going to have to do now, I'll be paying £19 every month. And life here, I will upgrade it. The money that has been donated does not cover the total amount I want for the year, which is $200. Only one person donated, I believe, or maybe one or two. But I know there's one person that donated for the purpose. So what I'm going to do now, I will go for the £19.99 a month, which is the premium. And as you can see there, it would have been better to pay annually, which was $199. It will give me 12 hours. And the purpose of that is to make sure that those that are listening to us, that is cheaper for them, very cheaper for them, can also listen to this broadcast live. But since I will wait after this morning broadcast, if we do not get the total amount of $200 that I need, we can do more than the premium. We can go for the bigger version. All these is for ODUDUWA. It's not for me. I am only trying to make sure that the message circulates in a way that is cheaper for those at home. Sitting down and listening to a 4 hours broadcast in Nigeria is quite expensive. But it might be cheaper for them when they listen through the audio, because they are not consuming a lot of data. Can anyone confirm that we are still live? Because I can see that the screen is just rolling. Not sure whether we are still live, but if you can still hear me, can you just indicate? I'm not talking to those on Instagram, those watching on live Facebook, YouTube. I believe we're still live. So, a very good morning to Mamawa Omolara Iyabo Ajala Timothy Towotowo Darukoyi. Ejo Entobashin Gbowa. Can you just indicate yes? Okay, thank you very much, Babawa Ademola Jeff Afolabi. Thank you very much. All right. Jerry's okay, that's fine. So I will leave that towards the end of the broadcast this morning. Tá bá ti rí owó yẹn pé, owó tí wọ́n ti dá sínú account PayPal, I will activate the premium that will give us $19. Ìwọ láǹfààní àti ìwọ lóòótọ́, ẹ jẹ́ ká intern sọ nìyẹn pé ẹ jẹ́ ká máa consider àwọn tó kù. Má torí pé ìwọ ní àǹfààní, o ní díẹ̀ lọ́wọ́, Nàìjíríà náà ló wà ní, o lè ra internet, ẹlòmíì ò lè ra wọn. The internet is quite expensive in Nigeria. And let us be honest. Thank you very much. I can see that we're still live. Thank you very much. So I will leave that scene until towards the end of the broadcast. Let's look at the poll. 12,478 does not mean that we do not have enough Yoruba people that are more than that. Let us look at the petition. 7,000. It is climbing up every second. Let us continue to sign the petition and the poll. I will explain this morning how you can sign this petition. You can only sign once. You cannot sign twice. Let's look at the capital poverty of the world, which Nigeria is one of them, or not even one of them. Nigeria is literally the capital poverty of the world. So my job every morning is to remind you that Nigeria that you love so much, which I'm going to show you the data. As you can see this data, it explains that we are living on $1.90 a day. Inti omokaro jireti elomi o te oúnjẹ jẹ láàárọ̀ yìí. We have 102,125,917 Nigerians that are in extreme, it says, and I quote, people living in an extreme poverty. Tó bá ti lo extreme, ó ti kọjá ìgẹ́tàsíbí ló ń sọ bẹ́ẹ̀.
out of a total population of 205,000. I'm going to roll now and leave this scene for now. But I just want to remind us that ẹ jẹ́ kí a máa fi òtítọ́ àtòdodo òun ni ká fi ṣe kíní tá gbé dání yìí o. Ọ̀rọ̀ Oòduà ò lè fi parọ́ o. Whether you are individual, organization, it is important that people understand that the ODUDUWA that we are talking about is not just an ordinary person like myself and you. This music that I played all the time is to also remind myself of the position that I carry as someone that is talking about ODUDUWA. It will always remind me that as much as I have a lot of people watching and listening and communicating with me every day, I am also to be reminded that olódodo òun ni ká dúró lé lórí o. Ibi tá ń lọ kò jìnnà mọ́ o. Ibi tó kù sí òun ni pé òdodo àárín mi àti yín ẹ jẹ́ kó dán mọ́rán o. And I say good morning to all our pastors in the house. Most of them watch it live. Some of them watch it after the broadcast for their own reason that I can understand. We have imams, alhaji, afar that are listening. I know a lot of bishop, reverend that are watching. Not just my show. They are watching every one of us like every day. We say good morning to them. All the Anwonisheshi, they are watching. You'll be surprised. Yes, we are living in the 21st century. Does not mean that when we talk about our tradition, they are just somewhere there and they cannot communicate. We do communicate with some of them and they are watching as well. Likewise, every one of us in the house, I say once again, a very good morning. I'm going to roll that music and it's just to remind us that Olododo, Olododo, let us stand with the truth. Do not, and I say, do not do anything that would truncate what belongs to us as ODUDUWA children. Do not attempt it. Do not even think about it. Do not, and I repeat, don't try it. It will definitely fall back on you. Let me bring my own camera up while I'm getting Olododo ready by our beautiful sister, Aramide. Aramide sang this song. And this particular song, the video of it was released while in my studio, I believe March 22nd. 22nd of March. She is part of what triggered? I don't know. Like I said, I am just an ordinary guy doing what I believe is right for humanity. Let us roll Olododo together. You will watch it, listen to it carefully. It is important, very, very important. In Tagbedani, Ododo, Onlamafepariel, Ibita Denlo, Kojimo, self-determination is all we will ask for. Nothing more, nothing less. We are not interested in the contraction called Nigeria. We want to move out of Nigeria and move into something much better than Nigeria. Share the broadcast. I'm doing the same thing. After this, we'll go into our prayer. We start the broadcast as usual. A very good morning once again. Olodo
olódodo níyọ, olódodo níyọ. Ọgbà mi là owó mi sàn, ó gbé mi lọ síbi gíga, olódodo níyọ, olódodo níyọ, olódodo. Just to remind us that ìtàgbédání kò ń ṣeré, kò ń ṣẹ̀fẹ̀. Má lọ gbé ègún sí orí àwọn fámílì ẹ lórí nǹkan tá gbé dání. Olódodo níyọ, olódodo níyọ, olódodo. Share the broadcast. Invite somebody else. Say a very good morning to you all. Good morning to those in the house. Welcome on board. This is Aramide Olododo. She's talking to you and me to remind ourselves of what we are talking about, and we must not allow our enemies to break through among us. Righteous God, you are. You save my soul, you heal my heart, you fill my soul. Righteous God, you are. Má ṣe politics kó tún náà ṣe Oòduà, ó mọ tó ń ṣe nìyẹn. Let us remain righteous among ourselves. Oh Lord, remember to sign the petition and the poll. Share the broadcast. October 1st rally is getting closer. Let us tell somebody else that we have 30 more days before the biggest rally on the 1st of October. A peaceful one. A very good morning to all our fathers, all our brothers, all hail Biafra. We welcome you all. All our children across the world, we say good morning to them. Self-determination is what we're asking for. Enough is enough. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe akíkanjú lọ́tùn lósì kí ọ̀rọ̀ káàárọ̀ òjíire kó lè rọ́nà kọjá láti gbogbo àwọn bàbá, àwọn màmá, àwọn ìyá, àwọn àbúrò, ẹ̀gbọ́n. Ẹ má jẹ́ kó sú wa. Àsìkò ń tó, a máa kúrò nínú oko ẹrú. I say good morning to Owolabi Adeolowo, Fakunle Olaide Samuel, Olatubosun Jimoh, good morning. Mama Comfort Nikki láti Oman. Ọmọlọ́lá Olúdìran, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín màmá wa. Eunice Ládípọ̀, Alex Manu, bàbá wa Adémọ́lá J Afọlábí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín. Mr. Salako Kazeem Ẹ̀ṣọ́, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá wa Bọ́látitó Adérìntó, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń porúkọ gbogbo yín. I say good morning and welcome on board. The time is 7:24. Olododo is just to remind us that we must be faithful on this call. Ẹ rí i pé ó ń lo Elédùmarè, ó fi ń bẹ́mi àti yín sọ̀rọ̀ ni. Olododo. I say good morning to Sunday Ojo, Owoseni Martin Luther King, Chris Victoria. A good morning. Good news, good morning. Rukia, good morning, my sister. Olajide Lukman Aremu, Olusemeko, all the way in Italy.
Adio Rasaki, Mukie. Akim Adio, I say good morning. ODUDUWA citizen, good morning. Oyeleke Teminope, good morning. Tọwọ́tọwọ́ màmá wa Ọmọlára Ìyábọ̀. Mo kí àwọn ọmọ mi wà ní Dublin, mo kí àwọn ọmọ mi wà ní France, mo kí gbogbo ẹ̀yin màmá wa ní Canada. Olódodo fi rán wa létí pé ibi tó bá ti ṣe meeting má tún gbé ọ̀rọ̀ yẹn lọ bẹ́ lòmíì. Má gbé information ọmọ káàárọ̀ òjíire lọ bá politician ò mọ tó ń ṣe nìyẹn. Olódodo ẹni tí mo bá dárúkọ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí gbogbo yín láàárọ̀ yìí. Má kánjú ọlá ọlá náà a máa dé ní gbogbo ìgbà. Kọ́láwọlé Wàsíù, all hail the Biafra brothers and sisters that are joining us. Olayemi, good luck, good morning. Self-determination of the Yoruba people, our exit out of the contraction called Nigeria. Adegboye Gadeshina, good morning. After this, we're going to also play the anthem one more time, and then we go into this morning broadcast. No, and that is Olododo by the powerful sister. Let's go straight into our YouTube and say good morning quickly to those that have joined us. Mofi Towotowo ni Mofi Kibubuyi, Babawa Sulaiman Yusuf, good morning. Mamawa Aderinto, good morning. Share all this platform. Somebody might not be on Facebook. Share the YouTube onto your timeline. Share the Twitter. The Mix LR, I will finally decide before the end of today's broadcast. If we do not get the total figure we are looking for, I will be doing it monthly. Ijota Badeti Rowo Son. I'm a Rowo Son, I'm sure that. So I'll do it monthly. It would have been nice to do it one-off, and I don't have to worry. There's a lot of things I worry about at the moment. Yesterday, a very powerful meeting. I don't have to go into details, but meetings are taking place for the protection of those of us that are talking, those of you that are watching. It's not just about ODUDUWA alone. We already have ISIS inside our country. We have Al-Qaeda. We have everything. There's a lot of conversation going on around the world. One of the meetings I was yesterday lasted almost 5 hours. I was pleased with the meeting. There's a lot of things happening. I also said good morning. Mo fi ẹ má bá mi fi ẹ̀mí gbàdúrà fún màmá wa kan láàárọ̀ yìí. Ní ìlú kan tó wà. I'm not going to mention the name of the country, but she's outside Nigeria. Pé ibikíbi tí àwọn tó ní ibikíbi, let me put that properly. And I want to put this quickly into the broadcast. Anybody watching again as a repeated broadcast, or you come across this particular video at any time, I want us this period of time before I play the anthem. Ẹ jẹ́ kí a fi àdúrà ran màmá wa kan lọ́wọ́. Wọ́n sunkún ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fi jẹ́ kó jèrè àwọn ọmọ wọn. I was with her on the phone till almost late yesterday, crying heavily. And it's sunkún ọmọ. Wọ́n ní fi àwọn ọmọ wa fi jẹ wá níyà o. Good morning to Mohammed Bagaya. Good morning. Badeniyi. I hope I pronounce it very well. Utman. I want American here. I see you within the American WhatsApp group. My very big uncle. Adetong Oluran Dami. Good morning. Ẹ jẹ́ kí a fi 2 minutes. Ká fi àdúrà fi ránṣẹ́ sí màmá wa. I won't go into her details too much, but she's in pain as I speak right now. Ọmọ wọn tí wọ́n bí tó ń ṣọmọ kékeré tó ń ṣàgbàlagbà tó ń ṣọmọ kékeré tó di pé wọ́n jẹ́ kí màmá àti ọmọ kan ní conversation for almost going to, I want to be sure before I go, let's say about almost 7 years. Àwọn ọmọ wọn tí ń bímọ wọ́n jẹ́ kí wọ́n rí àwọn ọmọ wọn. Wọ́n ní fi ọmọ jẹ wá níyà. Ayé ò ní mú wa lórí àwọn ọmọ wa. Ẹ bá mi ṣàdúrà fún màmá náà. She was crying heavily yesterday.
She come across one of my video. I am now asking you all, ẹ bá mi máa fi àdúrà fi ran màmá náà lọ́wọ́. Wọ́n ní fi ọmọ fi jẹ wá níyà o. Débi pé àwọn ọmọ wọn ti ń bímọ, àwọn ọmọ wọn ní wọn ò ní rí wọn, wọn ò ní rí ìyá wọn. Nǹkan bẹ, ẹni bá kàn ló mọ̀. In tó fi mú wọn, tó fi wá bá mi, k'Ọlọ́run wọlá in tèmi gbé dání tí mo sọ fún wọn pé tó bá jẹ́ pé lórí òtítọ́ lèmi gbé dání o. Pé tó bá jẹ́ pé lórí òtítọ́ ni mo dúró lé lórí ọ̀rọ̀ Oòduà yìí. Torí in tèmi gbé dání ó tẹ̀ ju in táwọn wá sọ lọ. Àmọ́ a gbọ́dọ̀ sọ pé in tó wá sọ yẹn kò ní heavyweight torí ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí. In tèmi gbé dání ọ̀rọ̀ bí a ṣe fẹ́ jẹ́ kí gbogbo ilé ayé rọrùn fún ọmọ ọlọ́mọ àtọmọ mi. So tọ́wọ́n bá wá sọ fún mi pé nígbà táwọn wo fídíò mi làwọn ṣe pè mí pé kí n jọ̀ọ́, ọmọ mi jọ̀ọ́, alàgbà jọ̀ọ́. And I said, I am not a spiritual person. I am just an ordinary guy delivering a message for humanity. And that message cannot be stopped. A máa wù wọ́n lọ́kàn, but in tó láyé tó lọ́run pẹ̀lú gbogbo àdúrà tẹ́ ń ṣe fún wa kò ní jẹ́ kó gbà lé wọn lórí. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣe àdúrà fún màmá náà. She's going through a lot of pain. Wọ́n tún ta ọfà ayé, wọ́n ta sí wọn lára. Ọlọ́run ní jẹ́ kí wọ́n ta ọfà ayé sí wa lára o. Gbogbo bí tí wọ́n bá ti dé ẹrù ìyá náà láàárọ̀ yìí ní wákàtí kí àwọn tó láyé tó lọ́run kó bá wa tú. Bí wọ́n ṣe dé Nàìjíríà tí mo ṣàlàyé fún wọn lóru àná tá à ń sọ̀rọ̀. She was the last person I spoke to, almost going to 2 a.m. crying bitterly. Crying on my shoulder. But I am now bringing that cry unto you all. Tí ẹ ń fi ẹ̀mí bá wa lọ. Gbogbo bí tí wọ́n ti dé àwọn ọmọ wọn tó di pé wọ́n kẹnu sí ìyá wọn tó bí wọn tó tẹ̀jẹ̀ sí wọn lórí kó bá wa túbẹ̀ láìpẹ́ láì jìnnà. Nítorí pé ibi tó dé Nàìjíríà mọ́ òun lèmi ń tú lọ yìí. Ibi tí wọ́n dé Nàìjíríà sí òun là ń tú lọ. Ó dàbí ravel ni. Ẹlòmíà máa ní ṣé kíní ìṣeéṣe. Is this thing gonna be possible, Yomi? The way you are talking, are you sure we will get our own Yoruba nation? Oduduwa. Nǹkan tá a bá pè, whether Oduduwa Republic, Oduduwa, it doesn't matter. What we are asking for is nothing more than self-determination. A free people out of the contraction called Nigeria. I welcome everyone that is joining us. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá wa Jọkẹ́ Ọlá, Emmanuel Junior, Adeniyi Adekonya. Mo kí ẹ Àkànjí ní Kenya. Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire in every 4 corners of the world. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn tó wà lórí Instagram. Màmá wa Ìyábọ̀ Olúwabùnmi Olúwọlé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Mo kí wa Ọ̀túnba Ayọ̀. Mo kí gbogbo orí adé tó ń wò. Yes, they are watching. Mo kí gbogbo baálẹ̀ kọ̀ọ̀kan ní gbèríko kọ̀ọ̀kan. Ṣé ń bá wa sọ fáwọn èèyàn pé a fẹ́ lọ àná ṣe Nàìjíríà mọ́. Let us get the prayer in before we move further. But before we pray, I will play the anthem again just to remind us that our anthem has a meaning, and that meaning is ìṣọ̀kan wa ó láti dúró jọ̀ngànjọ̀ngàn. I'm gonna start it again. Ìṣọ̀kan lẹ̀wá orílẹ̀-èdè wa. Níṣòro ká àgbéga
Kaleda Aleri Itagowa Note Kashishe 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 Iso Atomira Yedeka Maleva Tesiwaju Okoire Atomutogara Omo Okaride Bosiko Ekore Imole Koko We go straight into the prayer. We have our sister Babawani Ibadan Makweyi Efumanit Islamic one. Go ahead, Sister Adeoti. Okay. Jehovah. Mimo. Jesus Christ. Mimo. Michael Mimo. Mimo. Aláṣepé ìgbàgbọ́ wa. Àràgbá yamuyamu. Ọba tí ń wọlé ikú. Agbẹ́yìnga lówùrọ̀ ya yìí lógoro ẹ̀ka ọpẹ́ wa o. Àmín. Ayérayé ẹgbà yín wa. Àmín. Àwọn ọmọ yín tún dé gẹ́gẹ́ bí àṣẹ yín láàárọ̀ yìí. Adúgbò Agbẹ́yìnga tó pé mú wa sun àlàáfíà mú wa jíǹjì ìṣẹ́gun. Adúpẹ́ torí pé ẹ̀jẹ̀ kó gun kó ká wa mọ́lé. Adúpẹ́ torí pé àlàáfíà yín bá wa gbé ẹgbà ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì àgbà yín wa. Ní gbogbo ọ̀nà tá a ti wá dẹ́ṣẹ̀ tá a ti mójú ògo yín bínú lọ́rọ̀ lérò níṣe ní hùwàsí wa ní ìrìn ẹsẹ̀ wa ẹlẹ́dàá ìdáríjì. Ẹlẹ́dàá àwọn ayé béèrè fún agbára ẹ̀mí mímọ́ tó gbé láìsí ẹ̀mí mímọ́ òfo lè ènìyàn. Bàbá agbára ẹ̀mí mímọ́ rẹ tí yóò máa tọ́ wa sọ́nà nínú ìrìn àjò láàrin lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ó yẹ gbé ìwọ̀ wá o. Ẹ̀mí àwọn wòlíì ó yẹ gbé ìwọ̀ wá. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ àwa pa á láṣẹ gbogbo ọ̀nà tó ti dí fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Odùduwà láti lọ lónìí lórúkọ Jésù wọlọ́ba tó lànà sínú òkun pupa nígbà tí ogun Fáráò wà lẹ́yìn tí òkun pupa bẹ níwájú fún àwọn Ísírẹ́lì ẹ sì lànà nínú òkun pupa fún wọn láti kọjá ẹ̀yin lọ́ba tó lànà nínú aginjù fún ọmọ Ísírẹ́lì pàápàá bàbá lónìí a béèrè àgbàládùra lórúkọ Jésù ó yẹ lànà fún wa mo ní lórúkọ Jésù ọ̀nà òmìnira bàbá jẹ́ kó ṣí fún wa ọ̀nà òmìnira fún ilẹ̀ Odùduwà bàbá lórúkọ Jésù jẹ́ kó ṣí fún wa torí gbàdá àti kọ̀wé rẹ̀ pé nígbà tí Ísírẹ́lì jáde kúrò nínú Íjíbítì tí ará ilé Jákọ́bù kúrò nínú àjòjì ènìyàn Júdà ní ibi mímọ́ rẹ̀ Ísírẹ́lì di ìjọba Ọlọ́run òkun rí ó sì sá òkun rí ó sá Jọ́dánì padà sẹ́yìn àwọn òkè ń fò bí àgbò òkè kékè bí ọ̀dọ́ àgùntàn kí ló ṣe ìwọ òkè tó fi sá Jọ́dánì tó fi padà sẹ́yìn ẹ̀yin òkè ńlá tẹ́ fi gba àgbò òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn ó ní wárìrì wọ ilẹ̀ níwájú Ọlọ́run ọ̀gá ògo níwájú Ọlọ́run Jákọ́bù ẹni tí ó sọ àpáta di adágún mi mo pa láṣẹ lówùrọ̀ lórúkọ Jésù gbogbo àwọn tó dúró ní ọ̀nà wa tó dúró gẹ́gẹ́ bí igi ìdáàbò ní ọ̀nà wa tán náà ní lọ lónìí lórúkọ Jésù mo ní kẹ́ wárìrì mo ní lórúkọ Jésù mo ní kẹ́ wárìrì lórúkọ Jésù mo ní kẹ́ wárìrì mo ní lórúkọ Jésù mo pa láṣẹ lẹ́ẹ̀kan sí mo ní ọ̀nà ilẹ̀ òmìnira fún àwọn ọmọ ilẹ̀ Odùduwà mo ní ó yá kó ṣí fún wa lórúkọ Jésù mo ní ọ̀nà ilẹ̀ Odùduwà kó dúró ọ̀nà ilẹ̀ òmìnira fún àwọn ọmọ Odùduwà lórúkọ Jésù mo ní kó ṣí fún wa ayérayé nínú àwọn gbogbo àwọn ọ̀tá èyí tí wọ́n bá tí wọ́n dúró tibikíbi tí wọ́n lè wà nínú igbó ni nínú igi ni wọ́n sápamọ́ sí nínú ẹranko ni wọ́n sápamọ́ sí nínú òfurufú ni wọ́n wà nínú afẹ́fẹ́ ni wọ́n wà nínú omi ni wọ́n sápamọ́ sí lónìí lórúkọ Jésù mo ní ní gbogbo ibikíbi tí wọ́n wà mo ní ẹ fi bẹ̀ mo ní kẹ́ ẹ fi dà wọ́n rú lórúkọ Jésù mo ní ibikíbi tí wọ́n lè wà tí wọ́n ti ń gbé dáná iná ẹ̀mí mímọ́ mo ní kó máa jó wọn run mo pariwo lórúkọ Jésù iná ẹ̀mí mímọ́ o iná ẹ̀mí mímọ́ o iná ẹ̀mí mímọ́ o mo ní kó dìde lórúkọ Jésù mo ní kó bẹ̀rẹ̀ sí ní jó àwọn ọ̀tá wa run gbogbo ọ̀tá wọn ilẹ̀ Odùduwà pátápátá mo ní iná ẹ̀mí mímọ́ kó máa jó wọn run mo pa láṣẹ lórúkọ Jésù iná ẹ̀mí mímọ́ mo ní kó máa jó wọn run bàbá lórúkọ Jésù mo ní kó pa láṣẹ lẹ́ẹ̀kan sí gbogbo ọ̀tá wọn ilẹ̀ Odùduwà tó dúró gẹ́gẹ́ bí Gòláyátì èyí dúró bí Fáráò tó ní àrùn rọ́nà lọ lónìí lórúkọ Jésù bẹ́ẹ̀ ti ṣẹ́gun bẹ́ẹ̀ ti dúró pẹ̀lú Dáfídì láti ṣẹ́gun Gòláyátì bàbá lónìí lórúkọ Jésù ó yẹ dìde ìrànlọ́wọ́ fún wa bàbá lórúkọ Jésù ẹ jẹ́ ìṣẹ́gun ẹ jẹ́ ibi àṣà àti àpáta wa mo ní kẹ́ ẹ jẹ́ ibi ìṣẹ́gun fún wa lórúkọ Jésù bẹ́ẹ̀ ti fojú Fáráò àtọmọ ogun rẹ̀ ráre létí òkun pupa lónìí lórúkọ Jésù gbogbo àwọn ọ̀tá wọn ilẹ̀ Odùduwà mo ní ẹ máa fojú wọn ráre lórúkọ Jésù mo ní ẹ dà wọ́n lédè rú gbogbo iṣẹ́ ibi kíjẹ́ ibi tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ẹ jẹ́ Jésù mo rán jáde fún mi ọmọ àbàjẹ́ báyìí lórúkọ Jésù mo pa á láṣẹ mo ní iṣẹ́ ibi kíṣẹ́ ibi tí wọ́n ń ṣe nítorí àwọn ọmọ ilẹ̀ Odùduwà ká má bàa rọ́nà lọ mo ní àtàwọn tí wọ́n pè àwọn tí wọ́n pè láti òkèèrè láti wá ràn wọ́n lọ́wọ́ àwọn bí ISIS àkàídà lónìí lórúkọ Jésù ibikíbi tí wọ́n bá sí ó yá lórúkọ Jésù mo ní igbó náà mo ní kí ilẹ̀ kó lanu níbẹ̀ lórúkọ Jésù mo ní kó bẹ̀rẹ̀ sí gbé wọn mì mo ní ilẹ̀ kó lanu kó
kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì. Olúwa mo ní kó jẹ́ wọn torí pé ìwọ ni Olúwa. Ó ní ìwọ ni Olúwa, ìwọ kò yí padà. Lórúkọ Jésù mo pa láṣẹ. Mo ní bó ti ṣe ní ọjọ́ wọn nì fún àwọn ọ̀tá Mósè nígbà tí ilẹ̀ lanu bó ti gbé Kórà, Dátánì àti Àbírámù àwọn ọ̀tá Mósè mì. Mo ní mo pa láṣẹ níbikíbi tí ISIS àti Àkàídà bíbí tí wọ́n pa sí báyìí lórúkọ Jésù. Mo ní bó ti ṣe lọ́jọ́ wọn nì torí pé agbára rẹ̀ ṣì wà síbẹ̀ sí. Mo ní lórúkọ Jésù ilẹ̀kùn lanu kó máa gbé wọn mì. Lórúkọ Jésù mo ní ilẹ̀kùn lanu kó máa gbé wọn mì. Mo ní ilẹ̀kùn lanu kó máa gbé wọn mì. Mo ní torí pé àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé àwọn ṣùgbọ́n àwọn gbẹ́kẹ̀lé orúkọ Olúwa. Bàbá lórúkọ Jésù mo ní lórúkọ pa láṣẹ. Mo ní ilẹ̀kùn lanu kó máa gbé wọn mì. Ó ní ẹgbẹ́ orí sókè yẹn náà. Àní kí a gbé sókè ilẹ̀kùn ayérayé. Mo ní kí ọba ògo, mo ní kó wọ orílẹ̀-èdè wa, ìwà orílẹ̀-èdè Yorùbá. Mo ní kó wọ̀ wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tí ó lágbára, Olúwa tí ó ní agbára ní ogun. Mo ní kí ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Àní kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Mo ní ọba ògo, mo ní kó wọ orílẹ̀ Oòduà wá. Lórúkọ Jésù, ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Mo ní lórúkọ Jésù, Olúwa àwọn ọmọ ogun, mo ní kó dé ní wákàtí àtọ̀ yìí. Mo ní kó gbàjọba lórí ilẹ̀ Odùduwà, káàkiri gbogbo ní ilẹ̀ Odùduwà níbikíbi tí ọmọ Yorùbá bá ti mú lórúkọ Jésù. Ọlọ́run ọ̀gá ògo, mo ní kó o bẹ̀rẹ̀ sí ní ba lórí gbogbo ilẹ̀ Odùduwà. Mo ní kó o bẹ̀rẹ̀ sí ní gbèjà wa jà. Ẹlẹ́dàá ṣe bẹ́ẹ̀ o. Olúwa mo wá fi àwọn màmá wa tí wọ́n dárúkọ lé ọlọ́wọ́ lówùúrọ̀ yìí lórúkọ Jésù. Báwa ò tilẹ̀ mọ̀ wọ́n ṣùgbọ́n èèyàn Ọlọ́run mọ̀ wọ́n. Mo ní tá a bá rí gbogbo òkúta ìdìgbòlù, tá a bá rí gbogbo wall tí wọ́n mọ sáàárín àwọn àti àwọn ọmọ àti ọmọ wọn pé kí wọ́n má bàa jèrè ọmọ lónìí lórúkọ Jésù. Mo ní bí àwọn Jósáfátì wọ́n ti pariwo aleluya ní ọjọ́ wọn ni tó sì bí gbogbo di Jẹ́ríkò wó lulẹ̀. Mo pariwo aleluya, mo pariwo aleluya, mo pariwo aleluya lórúkọ Jésù. Àwọn ló pariwo aleluya. Mo ní kó bẹ̀rẹ̀ sí wó gbogbo di èdè àmọ́dé àárín àwọn àti àwọn ọmọ wọn wípé kí wọ́n má bàa ríra, wípé kí wọ́n má bàa jèrè ọmọ. Mo pariwo lórúkọ Jésù gbogbo di náà mo ní kó máa wó lulẹ̀ lórúkọ Jésù. Mo ní lórúkọ Jésù mo ní gbogbo di náà kó máa wó lulẹ̀ lórúkọ Jésù. Ẹlẹ́dàá ṣe bẹ́ẹ̀ o. Olúwa wá fi gbogbo àwọn agbátẹrù ètò ilé yín náà bẹ̀ látọ̀dọ̀ Ọláyọmí Kóìkì lọ sórí Òṣàtọ́lá Citizen AY ni Máyégún ni lórúkọ Jésù, àwọn Heritage ni gbogbo wọn pátápátá Dára Talk Show ni. Mo pa láṣẹ àwọn lady bí lórúkọ Jésù. Olúwa mo ní kó dì wọ́n mú. Ẹlẹ́dàá mo ní kó dì wọ́n, má ṣe fi wọ́n sílẹ̀. Má jẹ́ wọ́n fi kú ọmọ ṣé o, má jẹ́ wọ́n fi kú aya ṣé. Àwọn tí kára ẹni wọn má jẹ́ ó sọnù lórúkọ Jésù. Àwa gbà ládùúrà gbogbo àwọn tó ń dìde ìrànlọ́wọ́ fún ìrìn àjò yìí olórúkọ Jésù. Má jẹ́ àwa wọn tì, ikú kó má ṣe jí wọn pa, àrùn kó má sọ wọn lọ́jọ́ lórúkọ Jésù. Bí wọ́n ti ń tọ́ bá kò lórúkọ Jésù jẹ́ kó máa rí mú, kó máa rí iná, kó máa rí lò lórúkọ Jésù. Torí pé àbùdí ni tomi olókùn tọ́lọ́sà. Mo ní lórúkọ Jésù wọ́n má ti ń yọ jáde ló máa fọ̀pọ̀ rọ́pò lórúkọ Jésù. Mo ní ẹ máa fọ̀pọ̀ rọ́pò. Mo ní mo fi bàbá Èkìtì náà lẹ́yìn lọ́wọ́ níbi tí wọ́n wà àtàwọn tó kù gbogbo ní ilẹ̀ Yorùbá èyí tí wọ́n ń ṣagbátẹrù ìrìn àjò yìí lórúkọ Jésù. Olú ẹ bá wa dì wọ́n mú, àgbọ̀dọ̀ wẹ́nikẹ́ni tì nínú wọn lórúkọ Jésù. Mo ní gbogbo àti gbogbo àwọn gúrùpù tó tún dìde láti máa jagun yìí gẹ́gẹ́ bí àwọn bíi Àgbẹ̀kọ̀yà lórúkọ Jésù. Olú ẹ kún wọn fún agbára lórúkọ Jésù. Mo pa gbogbo àwọn ìrìn àjò yìí papọ̀ sójú kan lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí mo ti pe ìpè bàbá wa SBG Ọ̀ṣọ́fà, ìpè Mósè Orímọládé ọmọ fún àlàṣe, ìpè bàbá wa Lọ́lá. Ó pa àwọn ìpè mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí pọ̀. Mo ní mo pè wọ́n dúró ní ọ̀kan ṣoṣo. Mo ní lórúkọ Jésù mo ní wọ́n dìde ìpèníjà fún orílẹ̀-èdè yìí lórúkọ Jésù. Mo ní wọ́n dìde ìpèníjà fún orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè kó má ṣe wà bákan náà mọ́. Olúwa ẹ mú wa kọjá, ẹ mú wa kọjá nínú iná ìléru ọ̀tá èyí tí wọ́n dá sílẹ̀ fún wa wípé ká má bàa lọ. Ó yẹ kí omi pa iná náà lórúkọ Jésù. Omi ọ̀run kó máa pa iná náà. Ẹlẹ́dàá mú wa kọjá o lórúkọ Jésù. Mo bá láṣẹ Olúwa, mo pe ọ̀rọ̀ rẹ kẹ́yìn àdúrà yìí kí Olúwa kí ó gbóhùn wa ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò wá, kí ó rán ìrànlọ́wọ́ sí wa láti ibi mímọ́ wa, kí ó sì tì wá lẹ́yìn láti Síónì wá, kí ó rántí ẹbọ rẹ wa gbogbo, kí ó sì gba ẹbọ sísun wa gbogbo, kí ó fi fún wa gẹ́gẹ́ bí tinú wa, kí ó sì mú gbogbo ìmọ̀ rere wa ṣẹ. Àwa ó máa kọrin ìgbàlà rẹ̀ àti ní orúkọ Ọlọ́run ni àwa ó fi ọ̀pá gun wa dé ilẹ̀, kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè wa ṣẹ. Nígbà yìí ni àwa ó tọ́ mọ̀ pé Olúwa gba ẹni àwa ọmọ rẹ̀ là, yóò gbà wá lọ́wọ́ mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn sì gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwọn ò rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n gbólẹ̀ wọ́n sì ṣubú, ṣùgbọ́n àwa dìde, àwa sì dúró ṣinṣin. Pani Olúwa kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń ké pé gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Thank you very much, Màmá wa Adéòtí. Ẹ bá wa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sí Ìbàdàn kí wọ́n fún wa ní ti Mùsùlùmí. À ń pe Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀ tẹ́ ń wò wá. Mo kí wọ́n pè mí ẹgbẹ́rálẹ̀. Okay. Nọ́mbà yẹn lọ ẹja pé padà. Mo kí ọ̀nkú mi gidi kan tó ń wò lórí ẹgbẹ́rálẹ̀ bismillah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ wá di ilẹ̀ tó máa ní ẹ̀rù.
àwọn ń bẹ̀rẹ̀ nítorí àti ẹ̀la nítorí ẹ̀gbẹ́sàpọ̀ ọlọ́run sáwọn àgbàdua wa. Ìṣẹ̀lẹ̀ àwọn àgbàdua ilẹ̀ Oòduà tá à ń jà fún ìdápọ̀ ọlọ́run jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ ọlọ́run. Dápọ̀ ọlọ́run àwọn abọ́lá dédé àsìkò yìí bí ẹni gbogbo ẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ pátá látòrí yín títí débi gbogbo ibi tó dé àtàwọn tí wọ́n wà nínú location náà. Ààbò rẹ̀ ìṣòro rẹ̀ lọ́wọ́ wọn dápọ̀ ọlọ́run tá a bá wọn sọ wọn. Ọlọ́jọ́ kan sọ rẹ̀ ọlá ìdíkù rẹ̀ ọlọ́lá haúlá wàlá kọ́ ọ̀tá ilẹ̀ àríyá. Mọ́mí tó tẹ́ ìwọ́n sọ̀rọ̀ nípa wọn náà. Ìsàn ara wọn, omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn. Ìwọlọba tó ní ìkápá lọ́dọ̀ tó yẹ pé ìwọlọba mọ bó ṣe ń rọ́ bó ṣe ń bí káàkiri ara wọn ìwọlọmọ gbogbo ibikíbi tí ẹ bá wá dé sí tí ẹ fi ń ní wọn lára dápọ̀ ọlọ́run gbogbo ẹni tó bá wà nídìí ẹ̀jẹ̀ kọ́ àti láti wákàtí ọwọ́ yìí lọ jẹ́ ká burú yẹn kọ́ mọ́ padà sí orí gbogbo wọn pátá àtẹ̀bí wọn pátá kí aburú yẹn padà sórí wọn ọlọ́jọ́ kan sórí ọlọ́mọ máa wà fẹ́yìn náà wọ́n fi ààbò rẹ tó péye dákun ọlọ́run sábà bá dàbẹ̀ yìí náà àtẹ̀bí yín àtàrà yín àtàwọn ọmọ yín àti gbogbo àwọn olólùfẹ́ yín pátá dákun ọlọ́run ilẹ̀ Oòduà táwọn ń tọrọ yìí dákun ọlọ́run jẹ́ kó tó wa lọ́wọ́ láyọ̀ àti àlàáfíà wọ́n jẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ ìkọ̀ọ̀kan wa wọ́n jẹ́ kí wọ́n fi ṣe ètùtù ọ̀rọ̀ ilẹ̀ náà wọ́n láti tóbi rẹ̀ wọ́n láàjọ kan so rẹ̀ wọ́n láàlẹ̀ tó máa ní ọjọ́ òní wọ́n láì gbogbo ọmọ tuntun tó ń wálé ayé lóye tí wọ́n ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí dápọ̀ wọ́n láwọn dápọ̀ ọlọ́run gbogbo àdúrà tá à ń gbà báyìí dápọ̀ ọlọ́run jẹ́ ṣiṣẹ́ ìta àgbà yín lánà ti sẹ́yìn ní ìta àgbà yín lánà ti sẹ́sẹ́ ni dápọ̀ ọlọ́run ìta tó ń gbà ní lánà ti mùsùlùmí náà dápọ̀ ọlọ́run báwa mú àdúrà náà lọ ṣiṣẹ́ ní kíákíá láìní pẹ́ láìní jìnnà láti rí àpẹẹrẹ àdúrà náà gbígbà rẹ̀ náà dápọ̀ ọlọ́run sáwà sí fún ọlá àjọ kan sórí ọlá aláhàúlà ọlá àkúwàtà ìlà ìlà ìdásí ọlá bismillahir rahmanir rahim ọlá bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim gbogbo àwọn tí wọ́n tún náwó tí wọ́n nára fún wa nínú ètò yìí dápọ̀ ọlọ́run àbùdíntolókun àbùdíntolọ́sà dápọ̀ ọlọ́run sáwà máa pèsè fẹ́ nípa ọkàn máa bá fọpọ̀ rọ́pọ̀ fún ọlá àti tóbi rẹ̀ àwọn tí wọ́n fẹ́ ná tí wọn ò tí ì di dápọ̀ ọlọ́run sáwà bá bọ̀ wọn láti àwọn tí wọ́n wá ní diaspora ni tí wọ́n wá ní iye location náà ni dápọ̀ ọlọ́run sáwà bá pèsè fẹ́ nípa ọkàn dápọ̀ ọlọ́run sáwà bá pèsè fẹ́ nípa ọkàn gbogbo àwọn tẹ́ ẹran káàkiri náà fún iṣẹ́ ni láti máa lọ ní dápọ̀ ọlọ́run ìṣe ọlọ́run àbọ̀ ọlọ́run tó gbèyè lórí wọn dápọ̀ ọlọ́run sáwà bá ṣe wọn bá sọ wọn ọlọ́run lórí ẹbí wọn lórí ara wọn lórí aládùúgbò wọn dápọ̀ ọlọ́run sáwà bá wọn sọ̀rọ̀ gbogbo ẹni tó bá ní pé àìní rí Oòduà yìí gbà kò ní sojú òun dápọ̀ ọlọ́run à ń bí ọ̀nì wọ́n jẹ́ òṣojú rẹ̀ jẹ́ ká gbà lẹ́yìn rẹ̀ ọlá àti tó rí ọlọ́run ọlá àjọ kan sọ̀rọ̀ gbogbo ọmọ Oòduà tí àwọn náà tí ọlọ́run ò tí ì fọwọ́ kan ní orí rẹ̀ náà dápọ̀ ọlọ́run à ń bí ọ̀nì dédé àsìkò yìí ni ẹni tí ó bá jẹ́ tí ayọ̀ ní ọ̀jẹ̀ sí dápọ̀ ọlọ́run bá fọwọ́ kàn wọ́n lọ́kàn kí wọ́n lè gbọ́ ti àwọn ọmọ Oòduà ọlá àti tó rí rẹ̀ ọlá aláhàúlà ọlá àkúwàtà ìlà ọlá bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim tabati ada billahi wa tab ma ni malu wa ma kasab sayasla nara zata lab wa maratu ma talawat bijidi abdi min masadi bijidi la min masadi bijidi abdi min masadi gbogbo àwọn ajisi tí wà nínú búkà lè káàkiri ilẹ̀ Yorùbá ni gbogbo òkúta tí àwọn ẹyẹ àbílà bí tí wọ́n lọ mú nínú náà níjọ́ tí wọ́n fi pa àjọ àwọn ológun ẹlẹ́sìn ọ̀run ní fún ànábì lápọ̀lọ́n sábà pa wọn rùn sínú ògbó tí wọ́n bá wà wọ́n jẹ́ wọn gbérí mọ́ wọ́n jẹ́ wọn orí wa fi ṣe ní sùtà bọ́lá àti tóbi rẹ̀ bọ́lá aláhàúlà bọ́lá kúwàtà ìlà ìlàlẹ̀ bàbá wọn bá ń jìnnà táwọn ọ̀nà bá wà fún wọn lẹ́mìí gbogbo àlàáfíà rà wọn lè kó wa jẹ pé kádílé ààyè kádílé ìlérí tí wọ́n ń kó wa lọ October 1st wa náà ọdọwọ́ rẹ̀ ọlọ́run àpọ̀ ọlọ́run à ń bí ọ ni ọlọ́ba tó léètò lọ́tọ̀ ọ̀dọ́kùnrin sábà ṣètò náà ni kó péye ọlọ́run wala aláhàúlà wala quwwata illa billah bismillahir rahmanir rahim la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ardi ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم لقد جاءكم رسول من أنفسكم عزيز عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العزيز العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين. Thank you. Once again, I say good morning. Moki Mamawa Ellen, Moki Mamawa Rukayat, Moki Fakunle Olaide Samuel, Moki Egbomi Atata Beduire. Yes, we are looking at self-determination. Yoruba exit. Don't use ODUDUWA to defraud anybody. Danger. N.U.R.T. MC OLUOMO, KOKO ZARIA, SEYGO, KUNLE Poly, MURHY. We're going to be talking about them this morning as well. October 1st rally must not be disturbed by any of the N.U.R.T. We are leaving advance warning for each one of them. We're going to be talking about that. These are the areas we're going to be touching this morning. But before we go further, yes, the mixed LR, like I said, I will wait till before the end of today's broadcast. Let me show you why we've not been able to have more than 3 hours. We've only had 3 hours every day. And I still have about 1 hour before I get my 3 hours a day. It is not free. I have 52 minutes. We have to pay for it. Presently, we are paying. Okay, what I'll do is, since we're just going to go straight with it. We're just going to go straight. So I have upgraded it now, live in front of every one of you. So I have upgraded it, and that means we should be able to go live now with it, and we're going to be paying $19, well, almost $20 every month, so that people are not missing up a lot. So the subscription is now confirmed, and I believe I should be able to go live on it now. Let me quit and then start it again. This is how we do things. We show you the money that has been paid. I think about 100 and something pounds. We still cover us for at least a couple of months. When I'm getting close to where we need more, we will then be asking you more to pay. Also, I can confirm that our SoundCloud is also up and running. I am pushing all the message across different platforms. So this is a SoundCloud. Okay, I've not signed into my account from this. All right, I'll show you this later. I don't want to be signing in front of everybody. But we're also live on SoundCloud. But at the moment now, our mixed LR is now going to be up. But let me go back to this scene. We want to talk about self-determination. And we will explain it this morning a little bit further. But I want to say if my... Okay, now we have 12 hours. So we're going live on the mixed LR. So everybody can now join us, especially if we won't run out of data every time. We have 12 hours, so you'll be able to listen at least, for the morning broadcast. And if I have any other program in the morning or in the afternoon, I can also bring it on board. So I can confirm that we have now paid, which is what you've seen there. It's giving us 12 hours. And we hope we will continue to get support so that by end of 1 month, we don't have any money to pay. So let me now send a link out. So Atilaon to join Walori Mix LR and Egbo sound to my jade listen. That is the sound coming out of the Mix LR. Send the link out. So Atilaon to join Walori Mix LR. So that is it there. So that is the sound coming out of. So that indicates that the Mix LR has now been paid for today, the 31st of August 2020. So we have paid for it. About my share, the link so that for the benefit of those that want to listen, it's cheaper for people to listen on the Mix LR. They save enough data as well. So that is about that. The phone line will be open in between this conversation. For those watching, let me put the number on the screen so that number I am scroll so that the perfect pay sorieto and lanfani ati pe
Àmọ́ tẹ́ bá fẹ́ pè ẹ má jẹ́ ká kúrò nínú conversation. Okay. I want us to focus on our topic this morning. Okay, why is that not coming up? Okay, I hope it's not going to give me another problem like the last time. It's taking longer to come up. Okay, all right, I'll just leave that scene. Hopefully it will come back, because it does happen like that. Please, ODUDUWA is for us all. Yes, Kogi State people, Okun people, the Oworo people are with you. Eshegoni. Thank you very much. Thank you very, very much. Yes, ODUDUWA is not just for those in Osun, Lagos. Even those in Kwara are with us as well. Okay, I wanted to put the number up, but something has come up on the screen and it's not moving. I'll just leave that for the time being. All right, let's go into the UNPO again. Ẹ jẹ́ ká tún fi ṣàlàyé fúnra wa lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa share mix LR yẹn, so gbogbo ẹni tó bá ń wò wá tó ń gbọ́ wa, I want to see if how I can bring it straight into the Olayomi Start Watch. So what I'm gonna do is also those that are watching us on the Instagram. Thank you very much. KUNLE have joined us on the Mix LR. I really appreciate those of you that have joined already. If I share link here, now that we have 12 hours, it will also give us more time to bring other people's broadcasts. So all that now is being resolved. Every day we solve problem. That is what I do. I try to make sure that we're making it very easy for the message to be delivered. I want to remove this, but so it has kind of frozen, and I hope it's not going to affect this broadcast this morning. All right, I'll just leave it for the time being. I can work from behind the scene. All right, let's talk about this. Let's talk about this movement, this self-determination, this what belongs to Yoruba people. I want us to focus our conversation this morning, because a lot of people do not understand that what we have at the moment is going to really help us out of that contraction, and we must be able to explain to people. A very good morning to Ade Akiyode, another individual. Very well. I said good morning to one of my uncle. I will not agree with his stand in terms of his brand, but I won't mention the name. He's watching on Instagram. I don't know whether he's still there, but he's the uncle that believes passion. Elomi like Nigeria gone because we believe there's a lot we can do there, but I'm sure there's a lot we can do inside the Yoruba nation. So we shouldn't regret any time. We must not regret any time. Okay, there's an information that is coming up right as I speak to you right now. This is a kind of a news that is sent to me as I'm speaking right now. Good morning, sir. How was your night? Sir, there is urgently information come to me now at Okeogun. Those Fulani have kidnapped someone demanding 10 million naira, while the family telling them to collect 3 million naira since last week. Still, till date, never released the person. There's fire on the mountain. Yoruba, wake up. Also, I'm told that there's another people called Tolani, aka Obama, Gbogbo Iyanopa, Ciro, Ilupeju, Akim, Gbogbo ẹ̀yin tí Mushin, Gbogbo ẹ̀yin N.U.R.T, Gbogbo yín la máa bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Tẹ́ bá try láti stop rally yẹn tí ẹ dà wọ́n mọ̀ ta síta. Hey, a máa fi àwọn alálẹ̀, a máa fi bá yín jà. Mo mọ̀ pé ẹ̀yin náà ń ṣoògùn, àmọ́ a fi nǹkan aṣọ fún yín pé yes. Eh? Eh? Okay, I'm coming. Eh? What do you want? No, not biscuit this morning. So, once again, this is an urgent message that is coming to me right now, that the Fulani have kidnapped somebody in Okeogun, and they are now demanding 10 million naira. I want to take up this thing off the screen, but it looks like something is frozen, and it's giving me concern now. And I can't move my scene anymore until this comes out.
and it might end up stop the broadcast. But let's see how it goes. Once again, this is a message that I'm getting right now. Okay, Ogun, Fulani have kidnapped someone. That's what they're going to be doing. One mama kidnap and one yon nisin. That if it demand for owo, to mama fi survive. We have a security problem presently in Nigeria, and it's going to become worse if we do not stop it now. I know there's something on my face. I'm trying to remove it, but whatever is going on, the is not allowing me to take it off. That's why you can hear that sound. But let's work with it for the time being. So forget about my face. Let's focus on the message. So I'm going to go back into the message. I'm also loading on N.U.R.T. properly. This is the Unrepresented Nations and Peoples Organization that we also call the UNPO. Okay, one of my back end team have also sent something to me. Let me quickly read it. Names to be submitted to all foreign embassy. They all travel to the West. Benny, thank you very much. Cherry Gbogbo N.U.R.T. Pátápátá tí ẹ bá ti dá October 1st do, I want to submit live on this broadcast that every one of you I must submit to Orukoyinsi embassy. That's number one. I must submit to Orukoyinsi no embassy. Then we would also make sure that ETF ní lọ kúrò nínú Nigeria mọ́. Òun la máa bá yín fà. Gbogbo ilẹ̀ ní visa lọ́wọ́. Gbogbo àwọn àgbàlagbà tó wà nínú N.U.R.T. And from information that has reaching, us, after I've listened carefully to our sister Dara talk show, I'm sure a lot of you listened to it yesterday. We will make sure. I see my sister and my auntie that don't join us on Instagram. P2P. Good morning. Let's focus on this, but I'll come back onto the N.U.R.T. When we talk about the self-determination of the people, it starts from somewhere. And the very page is the Unrepresented Nation and Organization. It did actually fin to àwọn tó wà nílé pé ẹ fọkàn yín balẹ̀. Sherry SSS a máa gbìyànjú. The SSS will make attempts to threaten. Ọmọ tó mú ní last week Friday, we are told is going to be released sometime today. As soon as Tobati release it, that's Opeyemi, gbogbo ila ma jẹ́ kẹ́ gbọ́. Ẹ káàárọ̀ bàbá wa Remi Azan, màmá wa Olúbùnmi Oyèwọlé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yẹn. Ọláyẹmí, good luck. A very good morning to you. As I'm reviewing again what does self-determination mean, even if they come, the international community will be gbogbo tó bá gbà la máa lò pẹ̀lú wọn. Gbogbo tó bá ti ń threaten ní ọmọ káàárọ̀ òjíire lórí rally àti after rally. Bẹ́ẹ̀ bá ṣe jàǹbá fẹ́ anybody, ẹ̀yin N.U.R.T. will be held responsible. Kódà the whole organization will take you to ICC, International Criminal Court, from the head to the tail. We are not joking. And I shouldn't let anybody tell me, oh, Emma, no. We want them to know. We want them to know. That is what we're going to do. And that is why I am showing you all that we are not just an organization or people that do not know what they are talking about. Tiwaba threatening Wafun October 1st rally. I'm talking about the whole N.U.R.T., especially the one in the southwest. Bia Lagos in New, Ogun State in New, Oyo New, Ibikibi. There will be a lot of images that I'll be telling people to send live. Or mama send it to Bashin Shelley. And they must scrutinize and monitor. We are telling our own people, Bani Kokonja, Efun Alaye, Carlos Shintafeshi. Let's talk about self-determination. This is the self-determination. But before I go into self-determination, Eripe, lórí page wọn ó sọ pé Yoruba World Congress. Yoruba World Congress. We're going to read it together, and then we're going to click on the self-determination and explain what does that mean. Kí ló ń pè ní self-determination? Fanfana wọn tí kò bá gbọ́
òyìnbó ẹ jẹ́ ká wo kí ló ń pè ní self determination ní Yorùbá ẹ jẹ́ ká wo màá ṣe translation ẹ̀. Òyìnbó ẹ̀ sọ pé the process by which a country determine its own statehood. A fẹ́ dá dúró, òun ni ìjàngbara tá a fi ń jà yìí, òun ni freedom tá à ń béèrè fún. A fẹ́ dá dúró in tó ń pè ní self determination nìyẹn. Self determination. Òyìnbó ẹ̀ nìyẹn. Self determination. Now ó sọ pé the process by which Yoruba nation, ẹ máa gbọ́ o, the process by which Yoruba nation determine its own statehood. A máa ní ọlọ́pàá tiwa, a máa ní immigration tiwa, a máa control port authority wa. Ṣé orí tó bá fẹ́ gba visa lọ sí ìlú mi, ìwọ ló máa decide pé ṣé kí ló ń wá káàkiri nígbà tí ìlú ẹ̀ wà òkè. Tó bá tẹ̀ wá fẹ́ lọ sí ìlú mi, embassy tá máa ní kò ní jẹ́ ti contraction Nigerian embassy tọkàn disrespect yín. In tó ń pè ní self determination nìyẹn. Again, the process by which a country determines its own statehood and form its own government. Now, mo fẹ́ gbé ọ̀rọ̀ yìí, mo fẹ́ gbé lọ sínú, mo fẹ́ jẹ́ kó translate ẹ̀ fún wa fáǹfààní àwọn tí ó máa ń fẹ́ like kí nǹkan wà nínú èdè Yorùbá. So, màá sọ pé English to Yorùbá. Ó máa translate ẹ̀ Ifá òun ni Google. Now, tí bá gbé wá sínú empty box yìí nísìn, mo fẹ́ paste ẹ̀. Yorùbá tèmi ò dán mọ́rán, àmọ́ tabarẹ́ tó ń wò wá lọ́sìkò yìí tó gbọ́ Yorùbá dáadáa, ǹjẹ́ ẹ lè bá mi sáré pè kẹ́ bá mi ṣe àlàyé in tí mo fi sórí fọ́nrán ẹ̀, ìlànà nípa èyí tí orílẹ̀-èdè kan ìpinnu ipò ara rẹ̀ àti ṣe ìjọba tirẹ̀. I hope my Yoruba is good, but tí Yorùbá yẹn ò bá dán mọ́rán fún yín, ìjálẹ̀ tó lè sáré pè wọlé nísìn kó bá mi ṣe ìtumọ̀ the process by which a country determine its own statehood and form its own government. À ń sọ̀rọ̀ lórí self determination. Mo fẹ́ jẹ́ káwọn tó wà nílé kó fọkàn balẹ̀. Ẹ má jẹ́ kí SSS sọ fún yín pé ẹ mọ̀ tẹ́ ń ṣe. Tẹ́yìn bá ti gbọ́ àlàyé dáadáa, in tá à ń sọ tó yé yín kétékété, tẹ́ fi ń ṣàlàyé fẹ́ lòmíì, ẹ ní láti máa bẹ̀rù kankan mọ́. Ìbẹ̀rù ò gbọ́dọ̀ sí lára yín mọ́. Ọláwùnmí Àyìnkẹ́ Dúrójayé sọ pé any Yorùbá in Sweden, wọ́n bẹ̀ yín ni. Àìtí dàbí pé a ní group kan ní Sweden. Ọláwùnmí, please get in touch with me after this broadcast. Tó bá dẹ̀ yẹ pé ẹ ti ní ẹgbẹ́ kan tẹ́ ti dá sílẹ̀ lórí WhatsApp group, ẹ fèmí náà sínú bẹ̀ ká máa bá yín ṣe eré àníyàn lọ. James Apatira, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Intaṣe ń sọ̀rọ̀ lé lórí òun ni self determination. Mo dẹ̀ fi jẹ́ kó yé wa kétékété, àmọ́ Yorùbá tèmi fi sọ yẹn ó lè má dùn kẹ́ni. Tabarẹ́ni tó ń gbọ́ wa tó fẹ́ bá wa dá sí, ẹ pè mí sí kẹ́ bá mi ṣàlàyé èdè Yorùbá yẹn dáadáa. My sin is still not giving me access to remove this, and I should have just left it, but I wanted to put the number up, but that's fine. I hope it's gonna come back because it's not giving me. I want to move from the scene, but that's fine. Okay, tabarẹ́ni tó fẹ́ pè, I will continue with the presentation. Ṣé rí ìdí tí mo ṣe ń ṣàlàyé gbogbo kinní torí àwọn tó wà nílé gbogbo ìgbàlẹ̀ máa ń ní ẹ̀rù ń bà wá bígbà tó yẹ pé ìtagbé dání, bígbà tó yẹ pé eléyìí ò ń ṣe ń ta máa bẹ̀rù lé lórí. Àbá a ní láti ṣe máa bẹ̀rù nígbà tí wọ́n tẹ̀ ti gbé wa. Ok, ó dà pé èèyàn kan fi bá wa sọ ní èdè Yorùbá. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé rí self determination ní ìpinnu òun ló jẹ́ self determination pé mo pinnu láti dúró lórí ọwọ́ mi àbí ìlú tó bá fẹ́ dúró lórí ọwọ́ ẹ̀ pé wọ́n pinnu pé àwọn fẹ́ dá dúró lórí ọwọ́ àwọn, òun ló jẹ́ self determination. Ok, ẹ ṣé gan ni. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa kan tí wọ́n bá mi sọ̀rọ̀. Mo ò ní dárúkọ tó ti bá dárúkọ wọn gbogbo yín ẹ sáré lọ máa wo péèjì wọn. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí +44 75 94 050 979. Màá pè bí wọ́n ṣe máa ń pè ní àwọn tí wọ́n bá ń fọ́lò kí lorúkọ bọ̀bọ̀ tó wà l'Ábùjá yẹn o. Ẹ rán mi létí orúkọ ẹ̀ tó máa ń ṣe program láràárọ̀. Lẹ́mbẹ̀lẹ́mbẹ̀ +44 75 94 050
979. I hope that number you get it right, because a lot of people are ní àti fẹ́ pè ẹ́ àmọ́ o máa sáré wùrùwùrù ni tó bá ń pe number yẹn. Let's go back into self-determination. Ṣé rí self-determination yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Nígbà tí mo bá wọ́n ní kí n má pè àwọn ní prof ìyẹn alàgbà náà, wọ́n ní orúkọ ní kí n má pa wọn, èmi ti rí wọn lórí fọ́nrán báyìí àmọ́ mo ní dárúkọ wọn. Wọ́n wá fi ń yé mi pé mo kọ gbogbo tí a fi sọ̀rọ̀ náà ó wà nínú ìwé tí mo fẹ́ ṣí nísìn. Ṣé rí n tí kò tí ì yá àwọn èèyàn wa, what people do not understand is we can move away from this UNPO straight into United Nations only if we then have the numbers that we are asking for. You see, I hope you can understand and follow this conversation this morning. We are talking about self-determination. What then happened? A lot of people think béèrè pé kí ló máa wá ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá ti ń sọ̀rọ̀ UNPO? Ìdí tá a ṣe ń sọ pé ẹ lọ́ọ́ máa sáìnì póòlù yìí. Tẹ́ bá ṣe ń sáìnì ká ní numbers tó pọ̀. Àwa gbé numbers yẹn lọ sí ọ̀dọ̀ United Nations. Ó rò pé kò possible. Wọ́n ní kí n máa sọ fún yín pé ní 1947, July 7, 1947, àwọn Israeli, àwọn ọmọ Israel, the same process táwa ń go through now làwọn náà máa go through ní 1947. A máa dàbí ìgbà tẹ́ pọ̀jọ́ yẹn kó jìnnà tẹ́lẹ̀. Àmọ́ tá a bá wo ohun tí wọ́n fi gba ìlú wọn tó fi dúró nísìn, ó bẹ̀rẹ̀ ní 1947, July 7. Láti same UNPO táwa náà ti wà nínú ẹ̀ nísìn. UNPO táwa nínú ẹ̀ nísìn, òun làwọn náà máa gbé lọ fi lọ bá United Nations. A máa fẹ́ dá dúró ni. Àtúntò ní ẹni tó ń pè wá lórí ìlà. Good morning, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa mute ti background yẹn gbogbo ìgbà la máa sọ. Bó bá dẹ̀ pé ẹ pọ̀ nínú ilé ẹ̀yẹ ẹ wọ yàrá lọ. Ẹ ṣé gan bàbá wa. Ẹ ṣé gan ni. Ẹ má bínú. Ẹ dá sí. Má bínú. Mo ti lọ ẹ. Ó dà, ẹ gbéra lẹ̀ bàbá wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ìfà ọ̀rọ̀ tí mo bá sọ ló ń sọ yìí. Ṣé pé bàbá wa náà ló wá tún wá ń sọ̀rọ̀ bá mo mọ̀ pé àwọn ni o, ẹ dá ẹgbẹ̀rún ńlẹ̀ bàbá wa ẹ ṣé gan ni. Náà máa fún yín ní àyè, tẹ bá ní àyè, tẹ bá fẹ́ fún wa ní àyè yẹn, mo fẹ́ jẹ́ kí ẹ ṣàlàyé fún wa. I will not interrupt because ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí, ẹni tó bá fẹ́ mọ mi, ẹ jọ̀ọ́ ẹ tètè lọ gbomi. Torí pé tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó bá ti lè miss ẹyọ kan, nígbà tá a jọ sọ̀rọ̀, mo learn a lot. Ó dá bàbá wa ẹgbẹ̀rún ńlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ sọrúkọ yín o, àyè wà ẹ ní láti sọrúkọ. Àmọ́ ìtẹ́fẹ́ sọ òun la fẹ́ gbọ́. Èmi mẹ́ni tó ń sọ̀rọ̀, ọpọlọ ń bẹ, Yorùbá ń bẹ, ìwé wà. Ó yá ẹgbàá wa gbé lẹ̀. Ògúndélé lórúkọ. Tó ẹ ṣé gan. Okay. Meanwhile, mo kàn fẹ́ ká mọ̀ process bá ṣe lè fast track self-determination. Ẹ bá wa gbóhùn sókè díẹ̀ bàbá wa jọ. Mo fẹ́ ká mọ̀ process ká lè fi fast track self-determination. À ń gbọ́ yín. Okay. Now, we need figures. Okay. I need fún àwọn èèyàn láti kọ́ sign pé okay, àwọn fẹ́ self-determination. Àwọn need láti help bàbá wa tó wà ní UNPO because we need a mini Yorùbá referendum. Ẹ gbàgbé àwọn national youth, ẹ gbàgbé àwọn tí wọ́n try láti prevent wa. Okay, we just need to do this quietly, silently, the way Yoruba do things. We use our brain. We do not use brown. Okay, so let us use it. Okay, let us get figures, numbers. Okay, now we can now move straight on to our Kogi, Ambala Ofe, Tamara Kwara
Amara Osun, Oyo, Ogun, Lagos, Abalamofe, will use those figures, will present it straight away to the United Nations organization. It will fast track everything. But we need people on the ground. I'm one of the Yorubas in diaspora, okay? And we need people on the ground. Only help who are coordinate this. Okay. So that we will get, what do you call it? We will get numbers. Fortunately, we have a big person who have good ability, who will present it. Then they will push it back to Nigeria. These people want to leave. Okay. And then there will be less bloodshed. There will be bloodshed. There will be less bloodshed. Okay. Because story could keep saying in 1947, the Arab do not want the Jews to leave. Okay. Just the same way, the Nigerian North will not want the Yorubas to leave. Kò sẹ́ni tó máa fẹ́ kí ilé ẹ̀ tún ìdójú tì í fún àwọn Northerners. But àbáfọ́gbọ́n oríṣi máa ń ṣe. Agboye. Thank you, sir. Ẹ ṣé gan ni bàbá wa. Thank you very much for that very short, powerful explanation. Let's go back into the UNPO. A fẹ́ fi ilé fi sọ fún àwọn tó wà nílé pé kí ẹ fi ara balẹ̀, ẹ fi ọkàn balẹ̀, ẹ máa ṣàlàyé fún àwọn tí kò tíì yé. Wọ́n ń wo Nàìjíríà as a big entity pé kíní tó lè break. Ìlú kan tó tóbi ju Nàìjíríà lọ máa ti break rí. Ṣé ká rán yín létí? Wọ́n ń pè ìlú kan ní USSR níjọ́ náà lọ́hùn. Fáwọn tó bá rántí ìlú yẹn. The Soviet Union, officially the Union of Soviet Socialist Republic, was a federal socialist state in the northern Urals that existed from 1922 to 1991. Normally a union of multiple nation Soviet republic, in practice is a government and economy where highly centralized unit its final years. Founded 30th of December 1922, about 22.4 million kilometer. Date dissolved 26th of December 1991. Ọmọ tá a máa bí ní 1991, a máa ti dàgbà díẹ̀ nísìnyí. Àbí mo parọ́? So kí lẹ wá ń rò pé Nàìjíríà ò lè break? I am just taking us back to memory lane. This pé Soviet Union níjọ́ náà lọ́hùn. Ọmọ rántí pé wà tá a wà ní primary school. Because 1991, I was still in secondary school. So that means if a population of 293 million níjọ́ náà lọ́hùn, currency wọn was Soviet ruble, ó dà pa wọ́n pín kẹ́pẹ́pẹ́pẹ́. Ta ló sọ pé Nàìjíríà ò lè pín? Good morning, my dear brother. Thank you. Seges is listening to us on the Mix LR. On my screen, for the benefit of those that are listening, because ẹ mọ̀ pé tó bá ń present, àwọn tó ń gbọ́ ó fi máa ṣàlàyé fún wọn in tí wọ́n ń wò lórí screen. I have in front of me the Google saying that the Soviet Union, as big, as powerful as it was, eventually break up in 1991, December 26. Ẹlòmíì ti kúrò ní Nàìjíríà as far back as December 1996. Ẹ wá ń sọ pé Nàìjíríà ò lè break, ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n mà ní population tó ju tiwa lọ. We are only 205 million. Òun population Nigeria is 205 million according to the World Poverty. And information is even telling us that 205 million, ìdajì inú ẹ̀ is exactly in. Ṣẹ̀rí tó yìnbó bá lo extreme. Extreme poverty is something that
you cannot just use anyhow. Tí tó bá ti ń lo ẹlòmíì nísìn ó ń pe ó lè ẹlòmíì ti ń pè wá nísìn pé ó dà ń pé bàbá yìí ti wọ extreme o ó ti extremist ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́yẹn pé nǹkan tó náà fẹ́ ṣe yìí ní tó fẹ́ sọ yìí because wọ́n wò pé direction tí Koiki Media ń lọ àròpé lọ́pọlọ tẹ́lẹ̀ ni àròpé yàn gidi ni àmọ́ ó wá sọ̀rọ̀ Oòduà ǹjẹ́ ọmọ yóò ti fẹ́ máa kúrò ní ìlànà tí àròpé yẹ kó ṣe but wọ́n ti gbàgbé pé níjọ́ kan àwọn kan dìde wọ́n sọ fún USSR pé àní a máa pín a dẹ̀ máa pín náà ni whether you like it or not which was Soviet Union. Yes, Oludayo, the line is open because this is an interactive platform. +4475 9405079. A sì ń sọ̀rọ̀ lórí self-determination. Mo fẹ́ fẹ̀yìn lọ́kàn balẹ̀ ni. Ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ lọ fọkàn balẹ̀. Ṣé rí ìtagbédání kò ń ṣe tíjọba Nàìjíríà tó máa threaten wa lé lórí. Aláìtàláì súnmọ́ bí láì làzílà hùwà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ó lè ṣe anything. Wọ́n á máa wish lẹ́mìí ara wọn. Á máa wù wọ́n lọ́kàn àmọ́ kò lè bọ́ sí. Nítorí pé kí ni? Wọ́n ti gbé ìgbésẹ̀ tó ti gbé ni pé àná ti registers under UNPO kódà wàhálà ọba àtẹ wá ṣẹlẹ̀ a ṣì wà under UNPO to protect you as a body as an organization. Apart from that a tún wá ní àwọn oríṣiríṣi ẹgbẹ́ tó ń sọ fún ìjọba pé sẹ́ we are living whether you like it or not, nothing more nothing less. What we want is self-determination. I don't like this thing that I'm seeing on my face, you know. I'm trying to move it. Mo fẹ́ yọ, kò dẹ̀ pop out. And it can end this broadcast and the worst case scenario is we're just going to start the part 2. Something is gone kupu. Mo fẹ́ yọ, kò jẹ́ kí n yọ. Ó takú síbẹ̀, kò jẹ́ kí n kúrò lórí scene yẹn. And I don't know what more I could have done to stop it. And I have to be careful. So, a very good morning. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá tó bí mi lọ́mọ. Ẹ tí sùn ní ìyá yìí. Okay, you're still awake. I know she slept very late. I was meant to do a late night broadcast yesterday, but we had a very powerful meeting. Don't lie. Ọmọ máa fi visa lé wa mú ni. In 80s, irú àwọn bàbá wa tó pè tán nísìn àti mọ́mísí mi nígbà tí gbogbo àwọn màmá wa ń wá sí bíbá in the 80s. Ẹnu ọ̀nà màá lọ ti ń gba visa wá di tí òyìnbó sọ fún wa pé what are you going to go and do in London? Kí ló fi lọ ṣe ní UK? Wọ́n náà ń sá lọ ní àti mọ̀ kó ń sá lọ ni. Kí ló ń lọ ṣe l'Amẹ́ríkà? Kí ló ń lọ ṣe ní Germany? Because we have a country that indicates that we are the extreme people living in extreme poverty. So when you apply for a visa, they will quickly, Sherry can't say, okay, age will apply for visa láàárọ̀. Let's do something quickly. You want to apply for a visa to America, right? You are between the age of 20 and 24. Ẹsẹ̀kẹsẹ̀ America ti mọ̀ pé no 24 to 20 yẹn 8.4 million of you are living in people living in extreme poverty. So automatically they know that when you go out of Nigeria over to America, ní padà wá sílé. The number to call again is +44. Ẹjọ́ ẹ̀yin tó bá ti ń béèrè nọ́mbà wa ẹ̀yin tẹ́tí mọ nọ́mbà yẹn ẹ bá wa máa fi sí. Nítorí my scene has gone kaput this morning. Fáwọn tó ń gbọ́ wa lórí MixLR, I am showing the data from the worldpoverty.io, which I'm going to put onto. Torí ẹlòmíì lè ní bí a Koiki Media ló lọ create data yìí. Torí kò sí nǹkan tọ́mọ Yorùbá ò lè sọ. A ṣe ń sọ̀rọ̀ lórí self-determination. A ṣe máa lọ sórí the next topic. Àmọ́ ẹ lè pè wọlé kẹ́yìn náà sọ sí. Kó má jẹ́ pé èmi lè máa sọ̀rọ̀ lọ títí dàárọ̀ ọ̀la. Iṣẹ́ tèmi lèmi ṣe yẹn. Mo dẹ̀ fi taratara ṣe pé sẹ́. A ní Oòduà yìí lórí Koiki Media a máa gbà, lórí Heritage a máa gbà, lórí Gbẹ̀du a máa gbà, Òṣàtọ́lá Adétókùnbọ̀ ọmọba. So now data tí mò ń wò yìí mo ti copy link ẹ̀. That's the beauty of this technology. You can do multiple things at the same time. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá mi Olúrẹ̀mí Ọ̀gábíkílàńkó tí wọ́n ti darapọ̀ mọ́ wa báyìí. Ẹ bá máa ṣàdúrà fún màmá yẹn. Bí ṣe ń ṣàdúrà fún lójoojúmọ́ ni mo ń ṣàdúrà fún gbogbo àwọn màmá náà tí mò ń pè lójoojúmọ́. Líǹkì yẹn tẹ́yìn náà bá ṣe tẹ́ bá ní device mi nílé ṣẹ́rí tá bá ti ń ṣe broadcast you must have at least about 2 of your device because sometimes I want you to go and open that same link
So that same link, I'm going to now put it onto our MixLR. We say good morning. Ní láti worry mọ́ ẹ̀yin tẹ́ wà lórí MixLR. We have already paid for the 12 hours. So ìgbà tá bá parí náà lè máa parí pẹ̀lú wa. Ní máa miss anything more. We have 14 listeners. I say good morning to Kunle Olaide. Má bẹ̀rù tí bá ti ń porúkọ ẹ pé SSS máa mú ẹ. Ìyẹn la ṣe ń sọ pé a máa kúrò nínú oko ẹrú. It takes us back into self-determination. But we need everybody to work very hard now so that we can reach the number that we are looking for. I say good morning to Segun Durojaye. I say good morning to Tijani Abe. Felix Muyiwa. Felix Muyiwa, a very powerful brother. Mo kí gbogbo àwọn Yorùbá tó wà ní North. Mo kí gbogbo àwọn Yorùbá tó wà nílẹ̀ Igbo. Mo kí gbogbo àwọn Yorùbá tó wà nílé. Ilé la wà, a kò fẹ́ gba ìlú wa padà ni. We are talking about the self-determination of the Yoruba people and the peaceful exit. Ogundola Mosiyin, thank you very much, my brother Kende. Ẹ máa bá mi fi nọ́mbà yẹn sí lóòrèkóòrè. Let's go back into this UNPO because àwọn tó wà nílé ẹ̀rù ń bà wọ́n. Chris Marks, good morning. Akintoye Oluwaseun Ruben, good morning. Mo kí màmá wa Mojiriola Awede, a very good morning. Temi gbogbo ìgbà ló máa ń listen. A ní àwọn ọmọ Yorùbá káàárọ̀ oòjíire tí ọpọlọ ń bẹ. Professor wọ́n ti ní kí n bá pè wọ́n ní professor mo fi dá wa lálẹ́ láàárọ̀ yìí. Bàbá wa tó pè tán lẹ́ẹ̀kan wọ́n ní kí n bá pè wọ́n ní professor àwọn abábíjà. So, you know, and I have to respect that. All right, let's move forward quickly. The phone line is open. You can call anytime. I can read your comments. Share the broadcast. Ṣorí intan sọ yìí òun ni ó máa jẹ́ kí àwọn tó wà nílé kọ́kàn wọn balẹ̀. We have a caller. Let's go straight to our caller, and there's more caller coming through. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká kọ́kọ́ bá ẹni tó wà lórí àlà sọ̀rọ̀ l'Amẹ́ríkà. Ẹ gbéra ńlẹ̀. Adéọlá máa pè yín padà. Ẹ jẹ́ àgbéta Amẹ́ríkà nù torí àwọn ti wà lóru báyìí. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín o. Ẹ kú àárọ̀ níbẹ̀ yẹn o. Bẹ́ẹ̀ni. Káyọ̀dé Ọ̀jẹ̀túndé ló sọ̀rọ̀ láti California. Ẹgbẹ́ra ńlẹ̀ bàbá wa láti California. Ìlú California á dàbí ìlú Yorùbá nation tó bá yá láìpẹ́ láì jìnnà. Ẹgbẹ́ra ńlẹ̀. I hope so pé ó máa rí bẹ́ẹ̀. No. Ṣẹ́rí ọ̀rọ̀ yẹn ẹ bá wa reverse. I like negative lórí platform yẹn jù. I know it's not a matter of negativity. No, ṣẹ́rí hope so yẹn a ti ṣe. Àtúgbọ̀dọ̀ máa ní hope so. Èmi ò jókòó sí bíbá torí ìjà tí mò ń jà lójoojúmọ́ yẹ mò ń gbọ́. Màá fún yín opinion yín kẹ́ sọ̀rọ̀ but I just don't want us to. But one thing is that if láti ìgbà I've been following you láti ìgbà tí àwọn heritage tí wọ́n ti ń tag mi tí kí lórúkọ Mr. Bello ti but recently I discovered pé heritage ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀. This my mi ò tí ì ráyè ti bá because mi ò tí ì enjoy àwọn because I discovered pé recently àwọn nǹkan míì tó jẹ́ pé mi ò sí ìkórè kò bá kankan tí ó wà tó jọ mọ́ torí program pé torí Odùduwà ìṣẹ̀tẹ̀ fún láwọn dálẹ̀. Okay. Let me again correct you níbẹ̀. Heritage was not established for Oduduwa just like Koiki Media was not established for Oduduwa. À ń lo platform wọn fi bá Oduduwa gbé lárugẹ ni o. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún gbogbo àwọn tó ń tẹ̀lé wa o. Koiki Media has been running before Oduduwa. A ti sọ̀rọ̀ Nàìjíríà, a ti sọ̀rọ̀ oríṣiríṣi o. The same way Heritage is a multimedia that is doing its own thing until this movement came and gbogbo adé gbé lárugẹ. Ìtawà sì ń ṣe, mo ní kẹ́ má sọ ǹtẹ́ fi sọ àwọn máa fún yín láyè. Ìta sì ń ṣe dọ̀la whether people agree with it or not. Ìdajì gbogbo media Nàìjíríà wọ́n ṣe kankan. Of course. No, media Nigeria, apart from Idaji media Nigeria, that is one of the problems. Our Twitter pariwo Oduduwa kini. If you look at what is going on, both the so-called leaders in Yoruba land, àti àwọn tó jẹ́ pé à ń jẹ gan tó jẹ́ pé most of us are one be kábẹ́ pé a fẹ́ wà àmẹ́pá aláwọ̀ kan tó wà selfish. Just tell the PDP, tell the APC because of their own selfishness. Wọ́n gbé America, wọ́n gbé London, wọ́n gbé but some of us say pé a máa jókòó kalẹ̀, a máa analyse, a máa sọ̀rọ̀ kò dúdú wa, a máa fẹ́ kíkì ní ó dá. Because sometimes we think
ní Nàìjíríà àdẹ̀mọ́ bí position Nàìjíríà àmọ́gbà tí tá bá sọ pé bẹ́ẹ̀ni tó sọ pé àwọn tó bá sọ pé Nàìjíríà máa. Okay, line yìí ó ń lọ in and out mo mọ̀ bí ẹ̀ ń wọnú tunnel ní bí ẹ̀ ń drive ni. Gbọ́ yín mọ́ alàgbà. Hello bàbá wa láti California. Gbọ́ yín mọ́ ó ń wọlé ó ń jáde ní òṣò bí àbítẹ́ wà bí ẹ tún move díẹ̀. Ó ti padà nísìn ẹ gbéra ńlẹ̀. À ń gbọ́ yín padà nísìn ẹ gbéra ńlẹ̀. Okay. Ó ti ń pè padà. Okay. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ okay. Ẹgbẹ́ra ńlẹ̀ mọ́mí wa láti France ẹ bá wa mute tẹ̀yìn yẹn ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀ sà. Gbogbo lé ń kí yín lọ́tùn lósì ẹ káàbọ̀ sórí ètò mà. Mo kí gbogbo lé mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti ní gbogbo ẹ̀yìn. Bàbá wa ní California ẹ ṣe sùúrù ẹ jẹ́ kí mọ́mí wa land máa pè yín padà ẹgbẹ́ra ńlẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ká fi ọkàn balẹ̀ nítorí pé nǹkan tọ́lọ́run bá ti lọ́wọ́ sí ẹ̀dá kankan ọba tí ń sọ̀rọ̀ tí ń múṣẹ ni kò sí ẹ̀dá kankan tàbí alágbára kankan tó lè yí padà. John Alabi láti Australia wọ́n ní máa kí màmá pé àwọn tó ti di ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí wọ́n ní Australia wọ́n ń fẹ̀mí bá wa lọ ẹ káàbọ̀ sórí ètò ẹgbẹ́ránlẹ̀ màmá wa láti France mọ́mí ọlá. Tá a bá inú bíbélì 2 Timothy chapter 1:7 ó ní Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ti agbára ti ìfẹ́ àti ti inú tó yè kooro. Nǹkan mẹ́ta òun ò fún wa lẹ́mí ìbẹ̀rù ṣùgbọ́n òun fún wa ní ẹ̀mí agbára tó wà nínú ọmọ Yorùbá la fẹ́ ká lò ní àkókò yìí kì í ṣe pé ẹ̀mí ìbẹ̀rù ẹ̀mí ìfẹ́ èyí tá a fi ń kó aráalé àti àlejò mọ́ra nílẹ̀ Yorùbá òun la nílò láti lò nírú àkókò yìí. Bẹ́ẹ̀ sì ẹ̀mí tó yè kooro láti jẹ́ ká wà ní inú kan pẹ̀lú ara kì í ṣe ẹ̀mí ìbẹ̀rù. Nǹkan mẹ́ta tọ́lọ́run nílò lọ́wọ́ wa nírú àkókò yìí ni. Obama ní yes we can. Àwọn náà lè sọ nísìnyí wípé ọmọ Yorùbá yes we can do it. Ẹ jẹ́ ká mú ẹ̀mí ìbẹ̀rù kúrò. Àwọn èèyàn tá à ń bẹ̀rù yìí ṣe bẹ́ẹ̀ èèyàn ni wọ́n. Ìyá mi lẹ́nu. Ṣé Ọlọ́run ni wọ́n ni? Ìyá mi lẹ́nu. Èèyàn ni wọ́n. Bíbélì ní èmi ò bẹ̀rù ẹni tó lè pa ara ṣùgbọ́n tí kò lè pa ẹ̀mí. Nígbà gan la àti ẹ̀wà ní ikú gan kí ló dé tá à ń bẹ̀rù okú ṣé tí ọwọ́ tí wọ́n dá ni. Kábíyèsí ẹ̀. Ẹni tí sí ọwọ́ rẹ̀ bá dá lójú ìwọ̀n ló yẹ kó bẹ̀rù ikú mọ́ nítorí pé gbogbo wa la jẹ gbèsè rẹ̀. Ká sì di dandan tá a gbọ́dọ̀ san. Ṣùgbọ́n ní ti tèmi àti gbogbo àwọn afẹ́nifẹ́re ọmọ Yorùbá àwa kì yóò kú bí kò ṣe yíyè ká lè ròyìn ògo Ọlọ́run. Ògo ilẹ̀ Yorùbá ń bọ̀ tá a máa ròyìn tá a máa pìtàn rẹ̀ fún àwọn ọmọ wa. Nígbà báyìí ohun tó ṣẹlẹ̀ ní nígbà báyìí ohun tó ṣẹlẹ̀ ní tá a máa pìtàn rẹ̀ fún àwọn ọmọ wa. Nítorí náà mò ń rọ gbogbo àwọn èèyàn wa tó wà nílé ẹ jẹ́ ká dìde ẹ jẹ́ ká fọwọ́ lu àwa tá a wà ní òkèèrè tí àwa kọ́ la wà nínú ìnira yìí. Ṣùgbọ́n àwa lára nítorí pé àwa gan mọ nǹkan tá à ń fojú wa rí níbí yìí tá a sì mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Ṣùgbọ́n táwa náà bá ti tán ká lè rí ibi tá a tiẹ̀ máa dé sí nígbà tá a bá ti jẹ́ kí ibẹ̀ kó rọrùn fún ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀. Mo bẹ̀ wá ká bẹ̀rù ẹ jẹ́ ká mú ẹ̀mí ìbẹ̀rù yẹn kúrò. Ó sì kankan tá a bá ja ìjà yìí lónìí àsùn ogun síwájú ni o. Àsùn síwájú ni.
tá a bá jà lónìí á sún ọdún ogun síwájú ni o ọwọ́ á lè burú ju ìgbà tá a wà yìí lọ kó má bàa burú jù báyìí lọ ó sàn fún wa nísìn ká dìde togun-togun tìjàtìjà ká gbà by force bíbélì gan sọ ó ní ìjọba ọ̀run ó ní ó di àfagbára wọ̀ àti gbára wa kúrò nílẹ̀ Nàìjíríà agbára ni o. tó ẹ ṣé gan ni màmá wa. Olúwa ràn wá lọ́wọ́. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. mo kí gbogbo wa o á ṣàṣeyọrí lágbára Ọlọ́run. gbogbo lé ló ní máa kí yín pẹ̀lú kọ́mẹ́ǹtì tí mò ń kà wọ́n ní máa kí yín mọ́mì wa Ọlá láti France wọ́n ní àgbáyé àtúbọ̀ dalẹ̀ Oòduà náà aṣojú ẹ̀mí gbogbo wa ẹ̀yin tí ń tẹ̀lé comrade Victor Taiwo over 20 years ẹ dẹ̀ believe pé 20 years ago yẹn ẹ ti fọkàn sí ẹ ti fẹ̀mí bá lọ ìbá tó kù báyìí aṣojú ẹ̀mí yín láṣẹ Èdùmàrè ẹ ṣé gan ẹ bá ń kí àwọn dádì wa máa padà sórí alàgbà tó pè láti California torí wọ́n sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan Ọlọ́run níjà sọ̀rọ̀ tán ni wọ́n máa ń wí bàbá Èkìtì mo ti rí yín níbẹ̀ ẹ já sáré pé bàbá wa yẹn padà kí wọ́n tún sáré bá wa fi gbólóhùn yẹn délẹ̀ tán Adéọlá mo ti rí ẹ màá pè ẹ jẹ́ ń pé bàbá wa yẹn padà self determination ó yá ẹgbẹ́ra ńlẹ̀ ẹ bá wa sí kọ́mọ́kọ́mọ́ èrò pọ̀ lójú fọ́nrán. mo ti pè padà so anyway one thing jẹ́ pé mo kàn try láti pé comment ní pé I've been following you and I've seen that pé you are not trying to play any kind of political correctness. Bó ṣe yẹ bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ lẹ ṣe ń sọ pé so kì í ṣe pé ìkọ̀sá láwọn kan tó ń jáde látòrí Odùduwà àwọn bàbá wa ẹja mọ respect wọn ẹja máa ṣe ìlú kankan àbá tó jẹ́ pé àtìgbà tí wọ́n ti wà ní ìlú Nàìjíríà náà ti jẹ ọjọ́ dídí tí wọ́n ti jẹ fẹ́ràn ọmọ tálákà ńlẹ̀ Yorùbá so ẹ̀ẹ́dẹ́gbẹ̀kan ẹ̀bùn àńdá ti ní pé okay, second, àwọn táwọn wà bí lẹ́gàn là ń parí àwọn tó wà lẹ́gàn they are totally disconnected from us. Not majority of them ẹ jẹ́ ká wà factual and the population is big the message is filtering through everybody know that there is pain in Nigeria kò sẹ́ni tó mọ̀ yẹn àlàyé yẹn mọ̀ ntí kò tí ì yé wọn ìbẹ̀rù ẹ jẹ́ kí n ṣe tó ń bẹ̀ wọ́n lẹ́rù ni pé ṣé kò ń ṣe ń ta tún gbé wáyé ní tó tún máa kó wọn lọ sínú oko ẹrú mi ó ọ̀dẹ̀ mọ̀ pé inú oko ẹrú la wà ká fẹ́ jáde ṣe rí pé wàhálà níbẹ̀ yẹn àbáláyé ni òye yẹn ẹ̀gbọ́n. bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé inú ẹ sọ̀rọ̀. ìjẹ́bi kan mọ̀ ní pé kò sí kankan rẹ̀ ṣe like you made the mention of Soviet Union and some other country. bẹ́ẹ̀ni. because bí Nàìjíríà ṣe wà àwọn tí the people that are driving this jẹ́ kó ṣẹlẹ̀ generation wa wà ń gbàgbà because ajá yìí dànù. ó máa ṣẹlẹ̀ eléyìí ti ṣẹlẹ̀ ní. kì í ṣe ọ̀kan náà. bẹ́ẹ̀ni. kì í ṣe ọ̀kan náà. no na gbogbo àti mọ̀ yẹn bẹ́ẹ̀ni. Look at what happened to the NBA. Look at it. For them, everything is getting so kankan but àwọn olóṣèlú àbáwọn ọlọ́jẹ̀lú wa kí ẹ pé tí wọ́n mọ̀ jẹ tí wọ́n fẹ́ jẹ nìkan ló kàn àwọn ní wàhálà bó ṣe jẹ́ wàhálà lẹ Yorùbá bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ wàhálà lẹ Yíbò so tá a bá rẹ́dí àti òótọ́ ni pé kíní tá a bá tí ì ṣe pé kíní Yorùbá náà sọ wọ́n ti kú ní ọ̀bá pa ni tòní ò lè pa ni. ìyẹn náà lọ ṣe tẹ bá wo tọ́pìkì tá a mú láàárọ̀ ẹ̀ ó wà nínú ẹ̀ tí mo sọ pé don't use Oduduwa to defraud danger ẹlòmíì máa rò pé ọ̀rọ̀ owó ni no nítorí n tí à ń sọ̀rọ̀ lé lórí n tó ń dun ọmọ káàárọ̀ òjíire ni a dẹ̀ láti make sure pé èèyàn kankan kò lọ defraud wa nígbà tó bá di pé ọ̀nà yẹn ti ń tò tó ṣe ń tò fún another 30 seconds ẹ bá wa fi ohun délẹ̀ sódà. so ìtumọ̀ kan ní pé tá a bá fi iná ju ọmọ ara ẹni wò ọmọ ara àtọ̀ lè mọ̀ wá tá a bá ń pariwo Haúsá Ìgbò ló dà tá a bá tí ì fojú ká jọkọ́ jàjà yẹn nílé náà. bàbá wa kan sọ pé àwọn láìkì ọ̀rọ̀ tẹ lò gbólóhùn yẹn ọ̀jẹ̀lú àwọn ọ̀jẹ̀lú àwọn ọ̀jẹ̀lú yìí nísìn Yorùbá máa wà nù wọn àwọn màlọ́ tó fẹ́ sọ pé ká lọ ṣe election 2023 táwọn sọ pé àṣe kí lẹ ká ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kó torí pé ẹ lọ bàbá. dákì sí tí mo sọ náà nìyẹn wípé àwọn ìyẹn lọ́dún pé kí ni tá a bá sì fakórópọ̀ ká fà wọ́n gẹ́gẹ́ ká kọ́ fún wọn dòfin ká kàn ń pariwo lásán ni. kọ́sẹ́ bá kọ́kọ́ fà wọn lọ́dún tó bá kọ́kọ́ fi náà jọmọ rẹ náà àwọn ará àtàgẹ̀ wọn bẹ̀rù èèyàn. so àwọn ẹ̀ kákọ́tà bá election 2023 for what? Ìgbà tó bá ṣẹjọ́ jẹ́ president fọdún mẹ́jọ kí la rí ilẹ̀ Yorùbá
Àgbọ́yé. Bí Tinubu bá débẹ̀ ilẹ̀ ọdún bẹ́ẹ̀ kò sí kankan tó. Ó ṣe ní yunifásitì